tó ẹ̀kọ́júmọ́ mọ́ níbi gbogbo tẹ́tí ṣe bẹ́ẹ̀ tẹ́tí láǹfààní àti mọ̀ gbọ́ wa àti mọ̀ wá lórí ìkànnì amóhùnmáwòrán DIGINAIJA TV gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé aláǹfààní àti mọ̀ ìjà ìsìn àti mọ̀ gbẹ̀yìn débẹ̀ àti mọ̀ bìtò ilé tí àwọn ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire kí wá ní ohun tí a ó ṣe bẹ́ẹ̀ tí a ó jọ mọ́ gbéyẹ̀wò gan lóòrọ̀ tòní kí ni ohun tí a ó jọ mọ́ yànnàná òun náà ni awuyewuye tó tún ṣe bẹ́ẹ̀ tó bẹ́ sílẹ̀ láàrin Alh Baruwa àti Alhaji Musiliu Ayinde MC Oluomo. Ìjà èmi ni ààrẹ fún gbogbo union èmi ni ààrẹ fún gbogbo union níbi àyájọ́ òṣìṣẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó wáyé nílùú Àbújá láàrin MC Oluomo àti Alhaji Baruwa ní awuyewuye náà ti bẹ́ sílẹ̀ níbi tí a ti rí Alhaji Baruwa níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé èmi náà ṣì ni ààrẹ fún gbogbo union NURTW eléyìí mọ̀ ṣe bẹ́ẹ̀ ògbẹ̀nù tán bẹ́ẹ̀ tẹ́ bá gbàgbé ọ̀rọ̀ náà ló ṣe bẹ́ẹ̀ ló ṣe okùnfà awuyewuye tó ń lọ láàrin Tàfásẹ́kù àti MC Oluomo látàrí bó ti ṣe fi léde pé MC Oluomo ẹ ti wà lábùjá o kò pọ́sibú kẹ́ tó ṣe bẹ́ẹ̀ kẹ́ mọ́ bá a ṣe ìjọba alága Èkó mọ́ ẹ̀wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ọ̀rọ̀ ń ṣe bẹ́ẹ̀ ògbẹ̀nù tán ó lè kí ta gan-an ni ààrẹ fún gbogbo àwọn ọmọ union NURTW ṣe MC Oluomo ni àbí Alhaji Baruwa ní tòótọ́ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kájọ wọn fọ́nrán bóyá. The people DIGINAIJA Baruwa, President National Union of Transport Workers. Okay, so today being the Workers' Day, how will you rate the welfare of your members and their income? Well, our members already, you can see, we are many here. I think you can say that almost 300 people are here today for midday. It's once in a year, and what we appreciate today, and today is very good for it's a Workers' Day for us. Okay, so since your emergence as the national president of NURTW, what achievements can you give us? We have many achievements which I cannot be counting here, and we have many challenges. One of our challenges, that zero-day challenge, is that there's a little issue between ourselves and our union, which the union was some people like me, I went to the court because some people just come from maybe around 6 o'clock, they want to come and attack in office and cast many things away in that place, which will take me to the court. Then I went to the court and win in the industrial court. Later, the other opponent said that they are not going to agree. They take us to appeal court also. We won in appeal court also. But today I'm telling you, you don't know that mention many names. We are yet to be in office. But today, by the grace of God, with the support of BOT chairman, I think everything is going down now. And by the grace of God, we are going to, is going to come back to the normal position. All right. Lastly, sir, what is the union doing to stop the extortion by tout and law enforcement at motorbikes? We are doing a lot of things, but let me tell you first, you always people collecting dues from the public motorbike, not only union. You will see the union wear a uniform. Anybody that saw that without uniform is a tout. So we cannot compare the people that they are not wearing uniform as a member of the union. Any member of the union, you will see them with uniform in any motorbike across Nigeria. But anybody without uniform is not a member. That is true of this. That of the true story of the issue. President, today is a Workers' Day. Is there any request from the federal government? We are requesting from the federal government through awareness to president. We shall believe in the president is up to the task to request the federal government. Your name again, sir? My name is the people that you doing Baruwa, President National Union of Transport Workers. Thank you, sir. Ẹ káàbọ̀ padà ẹ̀gbọ́n ta gan-an ni ààrẹ fún gbogbo àwọn ọmọ union torí tẹ́ bá gbàgbé ẹ̀gbọ́ nínú fọ́nrán ọ̀hún níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà tí wọ́n ti júwe ara wọn gẹ́gẹ́ bí ààrẹ fún gbogbo àwọn ọmọ union bẹ́ẹ̀ tẹ́ ò bá gbàgbé pé wọ́n ti lọ ilé ẹjọ́ ju bí ẹ̀ẹ̀mejì láti lọ yanjú aáwọ̀ ọ̀hún léyìí tí àrídájú fọ́nrán kan sì jáde síta tí wọ́n ti kéde MC Oluomo gẹ́gẹ́ bí ààrẹ tuntun fún gbogbo àwọn ẹgbẹ́ union NURTW àbí wọn wá ti lè yan olórí méjì bí àrọ ìjọba láti jáde láti bá tan ìmọ́lẹ̀ sí gbogbo awuyewuye ọ̀rọ̀ ọ̀hún bẹ́ẹ̀ ìyà tó bá kọ sẹ́yìn náà bó bá ṣe rí létí yín ẹ má gbàgbé láti bá wa fi sọwọ́ sí abala àríwísí ìyẹn comment section bákan náà ká tó mọ lọ ẹ jẹ́ kàkà díẹ̀ nínú nǹkan tí àwọn èèyàn fi sọwọ́ sí abala àríwísí fọ́nrán ọ̀hún.
Ari commenters Anthony, my question is, who is the president, or do Nurtw has two presidents now? Ìbéèrè tó ṣe kókó. Korinakov kò dùsì fún òyìnbó yín sà. Baruwa olè. Ibaribawan. Authentic Nurtw president. Oluwadamilare John. MC Loga. Láti Tọ́lá. I won, not I win. Oluomo, one nation. This country shall load two people claiming the same position. Ereti. This man just dey deceive himself. Tó ọ̀rọ̀ náà lè ṣe bẹ́ẹ̀ lè ti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ẹ gbọ́ ìyà tó bá kọ sí ní ẹ má gbàgbé láti bá a fi sọ̀rọ̀ sí abala àríwísí ìyẹn comment section kẹbà láìkẹ́ sí bá a ṣe kẹfì sọ̀rọ̀ sáwọn olólùfẹ́ jákèjádò Nàìjíríà ìkànnì DIGINAIJA TV àwọn ẹni tí ní tòótọ́ torí ànímọ̀ rí jù báyìí lọ ẹ̀họ́ níyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá a ṣe bẹ́ẹ̀ tẹ́ bá a fẹ́ jẹ náà àdúpẹ́ a ó tún mọ báyìí pàdé lórí ìkànnì kan náà nígbà míì lọ́jọ́ mi ẹ ṣé fún àti bíbọ́ tí ẹ̀ ń gbọ́ wa à ń dágbére báyìí fún yín pé ó dàbọ̀.